فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار lẹ́yìn tí a dọ́kọ̀ fún Allah a ṣe asalatu fún annabi Muhammad sallallahu alaihi wa sallam kí ládá asalatu náà ma bá wọn ara ilé annabi àti àwọn sahaba àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alùkìyàmà lẹ́yìn náà a máa tẹ̀síwájú bí ìbìnláhì tààrà nínú tíra al-arba'una nawawiyya eléyìí tí a ti ń bá àlàyé rẹ̀ lọ síwájú àlàyé hadithu tí a ṣe nínú inshaAllah ونعني الحديث العاشر أما وابالنا لي أرتي يلم وبوى أصوى أرتي النبي ومحمد أصوى أريفين تيافا ونواسي أبا فاتيم بندان لكو تيم منسى باشوري بوهن بي ọlọ́run dákun mọ́jẹ́ aṣọ̀fẹ́ inú ogun tábà sọ pátá ọlọ́run tí ó mọ́ ṣe dédé kọ́lọ́wọ́ kọ́lá rasúlò kọ́lá sọ́hà kó mọ́ jẹ́ pé kí lulú wá wí kí lánàbí wí àwọn ọmọ kí wà nábù àbúhámà sallallahu alaihi wasallam tí wọ́n jẹ́ àwọn sọ̀hábà kí lójú táwọn náà fi wù ú ilé pàtàkì kí a máa ṣe ládùá gbogbo àwa náà tí a sì máa gbọ́ wa a ń bẹ̀rẹ̀ wọn bá wa subhanahu wa ta'ala àṣìbọ́ ọlọ́run máa ṣàṣọ ẹni kọ̀ọ̀kan wa náà kúrò níbẹ̀ àdánwò tó ní wà sí lásìwí àdánwò tá a gbọ́ wà sí ni àṣìbọ́ ọlọ́run máa jáwọ́ ó sì wí ọlọ́run máa sì jẹ́ inú sì wá gbọ́ ọlá alukọ̀ọ́lá kẹrin sọ. alhamdulillah rabbil alamin wa salatu wa salamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa sallam alhadith al-ashir an abi hurairah radiyallahu anhu qala rasulullah sallallahu alayhi wa sallam inna allah ta'ala tayyib لا يقبل إلا طيبا وإن الله أمر المؤمنين بما أمر به المرسلين فقال تعالى يا أيها الرسل كلوا من الطيبات واعملوا صالحا وقال تعالى يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم ثم ذكر الرجل يطيل السفر أشعث أغبر يمد يديه إلى السماء يا رب يا رب ومطعمه حرام ومشربه حرام وملبسه حرام وغذي بالحرام فأنى يستجاب له رواه مسلم هذا الحديث حديث تي أكيد oni alhadith al-ashir oni hadith elekewa ninu tira al-arba'un an-nawawiyya eni o gbegba wa hadith na ona ni afawa gba as-sahabi al-jalil abu hurairah radiyallahu ta'ala an sahabi agba agba sahabi
oni mima to fa koyo laarin awon sahabi annabiwa Muhammad sallallahu alaihi wasallam on lo gbegba wa hadithi on lo wa so pe qala rasulullah sallallahu alaihi wasallam abu hurayra alo jisho olohun annabiwa Muhammad صلى الله عليه وسلم إن الله تعالى طيب لا يقبل إلا طيبا وإن الله أمر المؤمنين بما أمر به المرسلين فقال تعالى يا أيها الرسل كلوا من الطيبات واعملوا صالحا وقال تعالى يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم ثم ذكر الرجل يطيل السفر أشعث أغبر يمد يديه إلى السماء يا رب يا رب ومطعمه حرام ومشربه حرام وملبسه حرام وغذي بالحرام فأنى يستجاب له رواه مسلم النبي محمد صلى الله عليه وسلم Anabi ni inna Allah ta'ala tayyib oni Olorun oba wa subhanahu wa ta'ala oba ni ki ola Olorun oba yi tayyib oba to mani munazzahun an kulli naqs munazzah an kulli naqs oba ti a fo mo kuro nibi gbogbo tin je aburu o mo ko nibi gbogbo tin ja oba to pepere pere tayyib o mo ko nibi gbogbo tin ja idoti oba to mo kanga kanga latari oye ta nabi pe eyi o ja mo pe min asma'illahi ta'ala al-husna at-tayyib ninu olohun to mo to da oni ka so olohun oba wa at-tayyib torona ta fi mo mo olohun oni olohun o gbera re abi ka nabi Muhammad ku ibe subhan nabi so pe inna allah tayyib o ja mo olohun oba yi at-tayyib inu ko re lowa tori ba ti mo mo na ani inna allah azizun aja ko nu ko olohun ni kini wa aziz wa tayyib o kọlọn o tun wa je en to se poko yi wa ku sinu na o wa pe sọlọn wala oba to mo kanga kanga lọlọn o mo ku ni bi gbogbo tin je abu o si mo ku ninu gbogbo tin je idoti eyo la bi pe ni tin ba je to iye ase ko si lai bi abi ka ni ase to da ju gan oni ka ma peru e ni be ni abdu tayyib abdu at-tayyib tori ko ko lo ba ti ni qul huwa allah ahad ahad o ko lo la bi mari abdul ahad abdu al ahad kadhalika tayyib a ma so pe injo ta ba re to so ni tayyib a ma to ni kini abdu tayyib ba ba wa fi abdu si ta kini tayyib o si wahala lakin ni le yu ba gbogbo nkan la mo ba de o ko yi o so yi ni tayyib e wo ko na bo si da pe ni to mo ti o lawo a ma gba ta wo ba mo ki la mo bi tayyib
ọlọ́run sáánú wa ọlọ́run bá wa tún àwùjọ wa ṣe ilẹ̀ yorùbá wa ìmọ̀ ìsìláàmù tó yẹ kóró ọlọ́mọdé àjẹkù tàn ká mẹ́ àmọ́ bá ti mọ sọ fúnra wa náà nù tí kálukú ló fi mọ̀ gbọ́ yé ìwọ́n tó sọ ọmọ rẹ nítọ́ yìí mọ́ pé nítọ́ yìí bùnmọ́ tọ́ yìí bùnkọ́ lóko rẹ̀ wọ́n mú orúkọ jẹ́ nù ìwọ́n tẹ́gbọ́n rẹ jẹ́ tọ́ yìí mọ́ pé bọ̀dá tọ́ yìí bùnmọ́ bọ̀dá máa dá tọ́ yìí torí orúkọ tó dáa tọ́ adébọ̀wá muhammad sallallahu alaihi wasallam ó wá dákọ̀ àdéhìí fún wa ó wá ní iná lọ́ha lọ́yìn ó ti jẹ́ ọlọ́run àìpé ọlọ́run ọba wa inú ó kọ́ rẹ̀ ní kíni tọ́yìn káṣìmọ́ bàjẹ́ gbogbo ẹni tí bá wọn pè tọ́yìn kó náà wọn pè kí látìn tọ́yìn ìdí tá a ṣe ń gbà kíyèsí onígbẹ́ nílẹ̀ yóò bá a mọ ń bu kọjẹ́ púpọ̀ ó kọ́ náà gan lè dáa ó kọ́ náà ṣe kí ó lè dáa a sì bàjẹ́ tábàwá bàjẹ́ tọ́ ìmí gan yóò di pé kò ní ní ìtumọ̀ mọ́ ìmí gan lè já sínú ìtumọ̀ mi ẹni tó ń pè ní abdulaziz adumala abdulaziz ẹwọ́ kan ti dà ẹgbẹ́ ọlọ́wọ́ bá bí ìgbà wo yóò kọ́ rẹ̀ padà ńlẹ̀ yóò wá a bá sọ ní láìsí láì máa dá láìsí tó e pé téèyàn bá gbó kọ mílẹ̀ ìwé ẹsẹ̀ máa wá ní pé ẹ̀dá kò kí ní ìpìlẹ̀ òkú wọ́n sì bàjẹ́ ni làmídì wọ́n bàjẹ́ ni wa ó kọ gírí ní jẹ́bẹ̀ torí bí tí làmídì ti ń bọ̀ ní abdulhamid àbẹ́gbà tí yóò bá ó bàjẹ́ kí ni wọ́n sọ ní làmídì ọmọ àrí tí wọ́n máa pa àwọn ẹ̀ka láti mọ́ nílì àbẹ́yàn láti mọ́ nílì ládùúgbò tí ọgbọ́n àti mọ́ nílì kí ní jẹ́ mọ́ nílì pàláì ọkọ̀ tó dáa ni márùndín akọ̀lù ẹ̀kọ́ máa jẹ́ bẹ́ẹ̀ kápòrí ó máa jẹ́ márùndínyà ìtumọ̀ márùndín òní pẹ́ ní táàmù yọnu sí ẹni olúwa yọnu sí márùndínyà ẹni olúwa yọnu sí ní omi àmọ́ pọ̀ ọmọ yóò mọ́ gbé tí wọ́n dé gíná sọ́ọ́nì máa rí nìyí ó dàlú bí ìjẹ́ ẹ̀ṣẹ́ bí obìnrin nìkan ní máa ń jẹ́ bẹ́ẹ̀ ni máa rí nìyí tó ń pè ó gan tó ọkùnrin gan náà bàjẹ́ bá tó rọ́kùnrin ní máa ń jẹ́ márùndínyà àwọn wá sọ ní kí ni máa rí nìyí láti ní kan náà àwọn àrẹwà kan tí máa ń jẹ́ abu márùndínyà abu mara márùndínyà tó wọ́n sì gbogbo ọjọ́ sọ ní kí ni ẹ̀ṣẹ́ máa kó wọn lábù mọ́rí ni ìlú sọ pé abu mara yóò ṣe kí ni yóò bínú bá wọn ìdínú àṣàmì oníkẹ́ dákọjá mọ sọ́bà tí wọ́n pe àwọn ọkọ̀ rẹ̀ torí kí bá ti ń pe òun ìmí gan ń bẹ dáhùn bá túmọ̀ rẹ̀ jẹ́ ẹ wú ọ̀kan bẹ kọ̀wá tọ́ba ní pé kọ̀wá òpó tó di nǹkan mú ìjọ tí wọ́n kọ́kọ́ gbó kọ yìí dé kọ̀wá mú di ọ̀nàgbìnrin ìyẹn ni pé òpó tí ẹsẹ̀ ṣe kí ni kò dúró lé kò jẹ́ pé ó ti pọ̀ jù ká mọ sọ yẹn ló kọ̀ àwọn àkíyèsí ta nílẹ̀ yorùbá ó pọ̀ kẹ̀kẹ́ yẹn kẹ́lẹ́ kọ̀wá mú di òpó ẹ̀sìn amábòtíyẹ lánàmọ́ ní pé ìgbà ọmọ yóò bá ó gbé dé ọwọ́ agbègbè ní kọ ọ̀nà méjì láti lè rí pé ó kàn tí ó fi gbé dé lárúbáwá lọ tí ó fi sí ní ìtumọ̀ tó dáa ó ní pé ìmọ̀ ká sọ pé kọ̀wá mo dì í àbí ká sọ pé tìwà ìmọ̀ kọ̀wá wà ìmọ̀ tìwà amágbà yóò bá ó kí tí wọ́n bọ̀ kí náà sọ ní kùwà ọgọ bàbá kùwà àti ya kùwà ẹ bá sì padà sínú èdè lárúbáwá ẹ bá ilé ti wọ ní dómọ̀ tẹ wọ tó ti di kù ọlọ́mọdé yóò kù
to ko ba le di kuwa ijuma re ni bi awon kokoro ti ma mena lese kokoro igan oni je be e wa ri ke gba to ba wa ko mo ni kuwa oruko wa kuwa mo to ati koko la ni fo ti mo bada leyin a ni fo kokoro tun yo si lowo run bayi leyin yo kini ko bayi ti mo yo lori ti je ya la pala pa o si wa ba o ti mo wa bayi la pala pa tamana abira ko tamana ati be be o ko loru so kini wa kokoro ni jo gbadun aye re so ba ti o ba so ra gan corona virus ko para si ni ni ko para bo tori kokoro kokoro le pe so gbogbo ona ti ba tin je kokoro laye ni mo se kini e mo da la e o le jo bi e ni ibi an lo ni pe se ru ko nkan la ni o ko te mo ah o to bi ni islam subhanallah koda ayi mo yi awon eyan nu awon sabi annabi la nabi si yo ko le para o yi oko awon pe para o yi oko awon pe para awon ni ti o gbo sa annabi lenu pe yi oko yi pada tan gbo bi pa ko san re si si sele nu ran annabi ra ru be kan do kan annabi wa ni ki lo ko ti e oni murra in ti si je murra oni to kuru ah anabi ni ki kuru ti ajo lo maja ko ibarra bal anti barra anabi yo ko le barra o se be fo yi se be ba enda anabi si ni ki lo ko ti e yo ko re ibada to ni ah inni la ughayyiru isman samani abi olohun ko ngbe ngbe ikanu awon omo omo re pada wa jafa ninu islam an pe ni sa'id ibn al-musayyib oni pada wa so pe baba la baba wa yo ko pada lati so won ikawo yi to da ninu kila pe jama ninu oruko lati so ọmọ nítorí pé òókọ ìmọ̀ ṣe kí ni ìmọ̀ olóyè ọlọ́mọṣáṣá lórí pẹ̀pọ̀ ó fún alágbèé ọ̀rọ̀ gbogbo la ti ń wọ̀ ni pé òókọ tọ́yì ni ká mọ̀ bàájẹ́ mọ́ ká mọ̀ sọ ní kí ni tọ́yì wò ní ṣe tọ́yì wò tán anábíwá ni inna allaha ta'ala tọ́yì anabi lọlọrun ọba aleke ọla tọyẹ ọba tó mọ ni o láàyẹ ọba ilà tọyíba kò ní gba nǹkan kan lọwọ ìdáná àfi tó bá mọ ọba tó mọ onítàní ọlọ kò wá ní gba iṣẹ kan lọwọ ìdáná kò ní gba sàárà lọwọ ìdá kò ní gba àkídà lọ́wọ́ ẹ̀dá kò ní gba ìbádà lọ́wọ́ ẹ̀dá ìlà tàyíbà àbí tó bá mọ́ ìtumọ̀ kò ní gba okun tó pọ̀ díẹ̀ sí ó ṣe kí ni jama okun tó pọ̀ díẹ̀ sí àwọn afa ara àwọn tán ni taba bá nu àkọọ́lẹ̀ báyìí kọ́lọ́hún ní gbàǹkan ìmí ń bẹ ìtumọ̀ rẹ̀ ni pé láàyè kò bá lu asùlá lẹ́yìn bá a dá ìtumọ̀ tí ó fún wa ó ní pé ilé ẹjọ́ sí gbogbo ọlọ́run ò nígbà yóò dá padà fẹ́ ni wọ́n pé eléyìí ìran ní gbàǹkan rẹ̀ ẹni àìnígbà tọ́lọ́hún ò nígbà ìmọ̀ ìtumọ̀ báyìí nígbà kan ìjọ mi ìtumọ̀ rẹ̀ ni pé mani ọ̀sàwà wọn ajẹ́ àìní ìgbà tọ́rọ ò ní gbà ni pé ẹni mi ò ní gbà ládá tó yẹ kó wà àmọ́ràn èèyàn ti ń bẹ lọ́rùn rẹ̀ ó ti pé ìyẹn ni pé kò ní jẹ́ gbèsè fún mọ́ pé ìjọsìn yóò yẹ kó ṣe àmọ́ ọ̀ràn èèyàn rẹ̀ oníṣẹ́ kí ni
Amin. Láàdá tó yẹ kó gbà kò ní ṣe kínú kò ní ìgbà. Àmọ́ ọ̀ràn èèyàn tí ń bẹ lọ́rùn rẹ̀ ó ṣe kínú ìjọba. Ó ti yẹjú ẹ. Ìtumọ̀ láyé kọ̀bá lù. Ìlà láyé kọ̀bá lù tá bá bá lù àdéhùn ó lè túmọ̀ báyìí. Ó lè túmọ̀ mẹ́lù. Kí lè túmọ̀ àkọ́kọ́? Kò ní gbàjọ sí gangan. Ọ tún mí ṣe. Tàbá bá pàdé nínú ọ̀rọ̀ àdáni ó lè túmọ̀ bẹ́ẹ̀. Ìtumọ̀ ẹ̀rí ọlọ́run ò ní gbà á ọ́ sì kí ni. Tó bá ilé ti ṣe ìrújọ sí ọ̀tún mi ṣe. Tó bá ṣe ìrújọ ládàbẹ̀ ọ̀tún mi ṣe. Ìtumọ̀ ọlọ́run ò ní gbangba míì tàbá bá nínú hadí yìí. Ó ní pé tọ́ a ní kọ́pọ̀ kírun kánírun lápapọ̀. Àmọ́ ládá tí gbogbo kírunkírun máa ń gbà ìwọ̀ nígbà. Ọdún ṣe kínú. Ṣùgbọ́n àní kọ gbèsè sí ọlọ́run pọ̀ kírun. Iṣẹ́ àgbákò kan mẹ́tí yẹn bá débẹ̀ àìní ìgbà ọlọ́run tí ó túmọ̀ sí ọ̀rọ̀. Ìkẹta. Ó ní pé ìtumọ̀ àìní ìgbà ó ní pé láyà kúnú márùn-ún-díyàn àìdá. Láyà kúnú márùn-ún-díyàn àìdá lọ. Kò ní jẹ́ nǹkan tọ́lọ́wọ̀n ọba wa ṣùhánà wọ tààrà tó yọnu sí. Ọlọ́wọ̀n ọba ò ní yọnu sí. Láyà kúrò wà bíyàn ìdánlọ̀. Kò ní jẹ́ tọ́lọ́wọ̀n ọba yọnu sí ṣùhánà wọ tààrà. Ó ní inú àwọn àhàdífì báyìí wọ́n túmọ̀. Irúgbà tí Annabuwa Muhammad sallallahu alaihi wasallam tó sọ́nu hadith ó ní láyé kọ̀bálù lọ́ọ̀mù sọ́láta ahadikum ìdá ahadatha hatta yatawadda innallaha láyé kọ̀bálù sọ́láta ahadikum ìdá ahadatha hatta yatawadda. Tó bá dẹ́gbin ló yóò só ó tọ̀ tábà ó yàgbé ó tábà mọ́ kí ètò àlúwà láti ń ṣe ọlọ́run ọbọ̀ ò ní gbà ọ̀run rẹ̀ àbí tó bá tó ṣe àlúwà láwọn. Ádámù ló kọ búùlì hùnà igbó ọlọ́run ò ní gbà tó ń sọ bí ìtumọ̀ pé ọlọ́run ò ní gbà ọ̀run gẹ́gẹ́ ló sọ̀rọ̀ pé ládá nìkan kọ́. Irun wa ní kọ́ fún ọpọ́ ti kí ọ̀nà yàn pèsè ọlọ́run sì bẹ̀ lọ́rùn rẹ̀. So irú yìí ọ̀rọ̀ ìtara rẹ̀ ni pé ọ̀tún alúwà láṣẹ ọ̀ṣẹ̀ṣẹ̀ kínú ọ̀tún òkè. Ọ̀tún alúwà láṣẹ ọ̀ṣẹ̀ṣẹ̀ kínú ọ̀tún òkè. Irú ẹ̀ náà ni láyé kó bá lu lọ́ ọ̀húṣọ́ láta ha ìdín ìlà bìlìmà. Ọlọ́run ọba ò ní gba ẹ̀rọ obìnrin tó ti bà láàbọ̀ àfi tó bá lu aṣọ tó ṣe kínú tó lu ara. Irú àwọn ànígbà ilé yìí ànígbà tó ṣe ní ọ̀rọ̀. Obìnrin bá gbọ́sọ tó kàn rárá ó wá gbogbo ń bá ṣọ́ọ̀tì. Àbúrò ló dérú kún ó wá ló ń gbé bùbálé. Ó wá gbé gbòòrò ẹlẹ́gbẹ̀ẹ́sẹ̀ ní ẹlẹ́ní. Látòrókun rẹ̀ délẹ̀ gbogbo ẹ wá sílẹ̀. Yóò tún un nìkí ló dídí ní ọ̀rọ̀ ọlọ́mọṣáṣá. Àbí yóò ti ẹ̀ṣẹ̀ àdúrà láyé wá ń kírun yóò túnrun lè mú wá ní ọ̀rọ̀ ọlọ́mọṣáṣá ní ìlú kan. Iná kejì àpọ̀júwe fún. Arábìnrin mi ni ata kàhínà àwọ̀ àráfà làmtúkbàláwù sọ̀látún àrùbà ìyìnà yọ̀wọ̀. Ó lẹ́yìn ní bá ń lọ́dọ̀ alágbègbà. Ẹni tí ń tẹ ìrọ̀. Àáfàá ni o, bàbá aláwọ̀ ni o, ó sàn ẹni tí ń tẹ fà ni o, ọwọ́ àlọ́rẹ̀ yíyẹ nǹkan ọ̀dọ́ ní yẹ̀mí o. Anábìnrin wa nígbà àwọn ohun ẹni bẹ́ẹ̀ àrùbà ẹ̀yìnà ìyàwó máa ó ní ogójì ọ̀dọ́. Wọ́n à nígbà tá nẹ́bi níbi tí wọ́n nígbà jọ sí ìyẹn ni pé ṣé lẹ́yìn ogójì ọjọ́ kó tó wá san gbogbo ogójì ọjọ́ padà? Kálíà.
àwọn àrùn tó kí òun tù jì sí kò á kọ́lẹ̀ fún pé gbèsè irun ọlọ́run ọtí san ọtí kí amóríire tí gbogbo kírunkírun máa ń ṣe bọ̀ ní báwọn ṣe ń pọ̀ nílùú ogójì ọjọ́ ládáadáa kọ́lẹ̀ fún wọn àní kọ́ dáadáa fún wọn a máa ní kọ́ ọ̀bẹ lọ́rùn rẹ̀ so àìní ìgbà àti ìbẹ̀rù ni pé mani àkọlà ajírí. Ẹrú tó sá lábẹ́ olówó ẹ̀, ẹrú ni ó wá sá lábẹ́ dání. Kírun rẹ̀ tó lè di pé yóò máa lẹ́sàn-án rún ó nígbà tó bá tó padà sọ́dọ̀ olówó ẹ̀. A jẹ́ pé òun gbèsè ọ̀ràn yẹn tó lọ́n. Tó bá pọ́ ọdún márùn-ún ló fi sákùn lọ́dọ̀ olówó àbí tó bá tó padà o. Àmọ́ ìtumọ̀ rẹ̀ ni pé ọlọ́run ọ̀rọ̀ ní yọnú síjọsìn tí ń ṣe àfi tó bá tó padà sọ́dọ̀ bẹ́ẹ̀ ni wàhálà ní ìfìtàwákè anábì ní iná wà àtà àlá báyìíwó láàyà kọ̀wàlù ìlà àtàyíwá ọlọ́run ọ̀rọ̀ nígbà òdòdó abẹ́bí láti wá kú mọ́sí aláàbáyéwò ẹni kó wọ́ haramu jọ tẹ́tẹ́rú ta ni ilé ọtí ni ti ń ṣiṣẹ́ ní ẹ̀sìn náà ní sí ni ó wá kó jọ látara rẹ ó wá lóun fẹ́ lọ mọ́ta ǹjẹ́ kí lọ́ọ́ lọ́ọ́ rìn sí mo fẹ́ lọ́ọ́ rìn sí hajj tọ́ owó yìí ṣòwò halali ni àbí owó haram owó haram tó mọ́ àbí ò mọ́ tó wá lè fowó ṣe hajj bó bá fi ṣe ṣé yóò ní ládàá hajj àbí gbà tó wò ní o ti mọ́ àádá hajj rẹ̀ ló láyà ẹnu àwọn onímọ̀ wà kò lórí rẹ̀ ní tó sì bi ni pé lọ́dọ̀ àwọn onímọ̀ tí wọ́n bá ń kọ́ àwa ọmọ lékí ó bá ìlẹ́kọ̀ọ́ wọ́n máa ń kọ́ wa ń kíní kan wọ́n ń pè ní ẹ́ńfìkà olùjìhátẹ́yìn ìgbọ́jọba ẹ̀yọ̀ àǹfààní ọ̀yọ́ ọlọ́mọ kéwú lẹ́tí wá báyìí láàjọ ṣàǹfààní mẹ́rin ẹ̀ńfìkà olùjìhátẹ́yìn. àwọn onímọ̀ kan ò bá ti ń jẹ́ ẹ̀ńfìkà olùjìhá wọ́n gbà pé tí ilẹ̀ bá ti wó gbẹ́wó náà nu àwọn míì ní ìfìkà kùlù jí hà wá kálukú wọn sì máa mọ ìlú wa àmọ́ bẹ̀ kọ́ la fẹ́ lọ àwọn ọlọ́mọ kí wọn bàbá nínú tíra ní kíláàsì pẹ̀lú láti mọ kọ́ wọn àmọ́ kíkọ́ ni àgbọ́yé ìfìkà kùlù jí àtẹ̀yìn àwọn tán gbà ní ẹni kó wo haramu jọ láti wá fi ṣiṣẹ́ hajj a ní ẹ oríire kan àtórí wú kan ló ṣe a ní gbogbo ti jẹ wọn nítọ bó bá ṣe hajj bọ́lọ̀ ti ní a ṣe tó ṣe gbogbo dọ́lọ̀ ni a ṣe ń bi hajj yóò ní ládàá hajj lọ́tọ̀ tó rọ́tọ̀ nìyí wọ́n dá ló tiẹ̀ lọ tọ kówó haramu ló wá kójọ yóò wá rojọ kówó haramu lọ fi ń lọ hajji pé ìfìkà kù jì àti kọ́nà méjèèjì ká mọ̀jẹ̀ pọ̀ kó tó yàtọ̀ tọ̀ èyí tó jẹ́ kó ṣe dáadáa yóò gbà dáadáa kó ṣe dáadáa ṣe bí hajji ló lọ ó sì tàwáàfù ó ṣe arúgbó àràfá ó ṣe gbogbo ẹ̀ gbogbo tó ní a ṣe ń fi ṣe hajji bọ́n ti ní àtò gbogbo ẹ̀ ló ṣe ewu ó ti mọ ìwọ náà nù yóò akọ́lẹ̀ fún bó ti ní hajji wọ́n yóò wá gbẹ̀ṣẹ̀ pé ọ̀fẹ́ lọ hajji owó haramu lọ́wọ́ ṣe kí ni lọ́wọ́ kú lọ wọ́n ní so ká mọ́kàn lọ di àdífi iná lọ́ha ta àlà tó yí wọn láàyè kọ̀bàlù ìlà tó yí bá nǹkan á nítorí akọ̀ndẹ́mù yìí náà. ojú ìwé lọ àpapọ̀ àwọn fìdí ìfìkà kú àti àti nǹkan méjì ọ̀ two different things ló papọ̀ ó kówó haramu jọ ó ṣiṣẹ́ hajj náà
owó haramu tó kójọ yóò ti yà rẹ̀ lọ́tọ̀ iṣẹ́ hajj tó ṣe iṣẹ́ ládánù yóò bá ládọ́tọ̀ ó sì kọ́ hajj rẹ̀ irú ẹ̀ náà ní ká máa lọ ní ṣe sọ́lá alẹ́ ardhul maqsuba ilẹ̀ tá a jágbá bí àwọn ajagunba ni ilé onílẹ̀ ẹwà ni ẹkọ mọ́sálásí ṣubú yẹ ẹwà ń kírun rẹ oyí báyìí ajagunba ni tó gba ilé onílẹ̀ ọwọ́ abọ́ yìí oyí báyìí ẹwà ẹkọ mọ́sálásí ṣubú yẹ ilé onílẹ̀ sí magusuba tá a gba ládá ń bi tá a bá ń kírun bí a bá ní gba ládá. Se pe ni onile ni awon tan gba nfi ka ko ji ati nkan ni ko si lada be o tori le je tin kinu ile tolorun ko yonu se pe ni ami se bi nfi ka ku aljinati awon to gba ni ile wujo ile onile pe o le wa nki be kesi otoru mo ro poro yi ba aso tọ́ọ̀lọ́ rẹ̀ jíká lórí wáyà aṣọ ọ̀tọ́ ṣe kí ni ìjọba tọ́ jíká lórí wáyà aṣọ ọ̀rọ̀ wá wọ̀ wá mọ́sálásì àbọ̀ ọ̀tí ẹ̀gbọ́ wá mọ́sálásì ọwọ́ inú ilé rẹ̀ náà lọ́wọ́ fi ń kírun fọ́nà ọwọ́ àti ṣẹ́gbọ́n náà sátìlẹ́ aṣọ ọwọ́ sì lọ́ọ̀rẹ́ jíká lórí wáyà ni tọ́ bí yẹn bá fẹ́ dúró tí mo mú pé iná lọ́ àtàlá tayyibun ke itlaq lo wa la yaqbalu illa ito illa tayyiba olohun ni gba mi ama wa fa ti won mo mu fi ka kun ti aje o ni to gugu dodo ba ti wa so to ji ka lori wa yo wa ya o mo se kinu go ru jo re ama o lo wo kinu o gba lada ero loto amajama halali odowo wa o ke se tumo gogo ta nwi ni pe ora ti agbadu ase ka ma jade lonu ke se tumo re toroto ni ka ma soro omoribo ni bi po kirun e to tori ta so po rojo lori po wo un lasan ola lo mo yo to je lo bi olo ni olo ja nna lórí pọ̀ jí aṣọ aláṣọká lórí pọ̀ jí ní onílé gbà lórí pọ̀ gbé olówó lórí pọ̀ gbé dúkìá onídúkìá lórí pọ̀ ṣe ìyàwó ọmọ olówó ọkọ látàkáǹtì rẹ̀ sákáǹtì tiẹ̀ kìí ṣe kẹ́kọ̀ọ́ fúyẹ́ o orí burúkú ńlá ni ọgọ́dọ̀ mọ́jà bá wọn ṣe ni o má jẹ́ kí nǹkan haramu bó tilẹ̀ wo kékeré má má jọ wọnú dúkìá rẹ̀ torí kí ó tí yóò bá rojọ́ rẹ̀ wà láyé yóò sì èyí ó kábàámọ̀ pé mo ṣe gbélé ayé ṣe léyìí bí ó bá ju wá náírà lọ ọ jẹ́ kábàámọ̀ pé mi bá sì mọ̀ lọ ẹ̀wá náà mi nínú àdé ó ní bọ́lá òun bá gbé wa dìde báyìí ibi adúró sí o ẹsẹ̀ wa ò ní tí ìkúrò lórí ìlú wa ní tí ìgbégbésẹ̀ kan títí hátà yusa al-arba tí wọ́n fi bí gbogbo wa ní nǹkan mẹ́rin kan wọ́n ni wọ́n bí lànà ọmọ rẹ̀ fi máa àfihàn ìgbésí ayé rẹ̀ ń lọ lọ gbogbo ẹ̀sìn nígbà náà bí wọ́n kà wá débi ó ní wà á máàlì wọ́n bí lọ́wọ́ kálukú wọn náà nípa pé owó rẹ̀ mí ní àyìnà kìtà sábà wà fi máa àǹfààkọ̀ ẹni báwọn ń bọ̀ lọ tí owó rẹ̀ tọ́ rí ọrùn jọ rẹ̀ kọ́ tó sí ẹsẹ̀ ìgbésẹ̀ kan nígbà náà kọ́ gbé ẹ̀dìdẹ náà ọrùn jọ yìí anábìlá àti ṣíṣẹ pé ó yẹ mọ ìdájọ ẹni bá dáná kọ́ lọ́dún ọjọ́ rẹ kọ́ tó ṣíṣẹ kó tó lọ ẹyẹjú ẹ pẹ̀lú ẹ ọwọ́ àròjọ anábìlá wọn bèrè pé owó rẹ mi ayé náà kìtà sábà bó lọ ti kó o jọ pé ọ ń tàwọn èèyàn ọ ń parọ́ gbà ọ ń jalè ọ ń ṣe tẹ́tẹ́ gbogbo ọ̀nà ọ ń ṣe yahoo ọ ń ṣe gbogbo lọ́dọ̀ ọ ń talè onílẹ̀
àwọn tí èsì àwa náà lọ́wọ́ nílẹ̀ tá a bá tá àtàgbé àbá ọ̀rọ̀ ìyá ńlá ìyá ìjọ ọmọ ta wọ́n fi ní onílẹ̀ sọ ìwọ náà lọ sí ta ìwọ náà lọ mú báyà wá ìwọ náà lọ tún dàgbà lọdí àpò pọ̀ pẹ̀lú àwọn ọmọ onílẹ̀ ọ̀rọ̀ ìjọ rẹ kò ní wọlé lọ́wọ́ ní ẹ̀skípù ẹ̀ kò sí mọ́ tí mi ní kò sí ọ̀rẹ́ wọ́n kọ́ smart ọmọ bá ṣe lè áàkì àkáǹtì àwọn èèyàn ọ́ àkáǹtì ọ́ áàkì àkáǹtì wọn ọ́ sì kóye tó bá wú ọ̀nà owó wọlé kó wọ́n lọ ní ọmọ bá ti ta àwọn èèyàn lórí internet bọ́ ti máa ṣe fraud ọgbọ̀n wọn ọ́ lé lọ ọ́ rojọ́ mi ní ayé lẹ́kọ̀ọ́ sábà mo lọ ti kówó jọ ọkọ̀ọ́kọ́ rojọ́ yìí ò lọ tó tọ́ bàbá wa rò yìí tán ànábì tó ní wà fí mà àǹfààkọ owó tó wá kójọ bọlọtí wá náà sí ọtún rojọ rẹ ẹwùrán ọrọjọ bọlọtí rówó iṣẹ wo lọ ṣe sọrí táwọn efcc kékeré ni yóò wò já kankan ayakata ẹ tí efcc bá gbé ọ lẹwọn wọn sì ti máa bá ti ń dọgbọn sí nísìnyí nàìjíríà àbá tí máa ń dọgbọn sí tí efcc bá ti mú èèyàn tó gbé kóòtù ọkọ yóò kàn fẹǹtì náà ni kéèsì bá ń lọ rọ ọmọ ìyàwó olóṣèlú wa tí wọ́n ti bẹ́ẹ̀ fèǹtì lẹ́nu dọ́mẹ́ta ìyá ẹ̀ ó kàn kòlápsì náà ní wọ́n kòlápsì sí ibi ẹjọ́ ó parí sí náà nu nàìjíríà amáni tí wọ́n ti kòlápsì kọ́ ọ ọ̀ tí ẹ̀ lé kòlápsì ní ọba tí ò ṣe tán ọlọ́run ọba wa tí ò ṣe ṣẹ́jú sí tó ọ̀rọ̀jọ́ mi ní àìlẹ̀ tẹ̀sàbà mo lọ ti kówó rẹ̀ jọ sokò máa ṣe bí àánú náà ti wá ní alè fún wa nípa fún wàrà mo lọ àwọn àfáà kan wọn ti sọ pé àdínládà ájì pé bọ̀tà kan rojọ lórí owó owó yẹn ni ẹjọ́ tó ọrọ̀ ẹjọ́ tó àlè bọ́ọ̀lì bọ́ọ̀lì mọ́ni ẹjọ́ tó ọrọ̀ tó ṣe pé ájì ta ó lè padà wá di tó ṣe pé kò tiẹ̀ nílé ìlàwọ́ bíkọ́ mọ́ wọ́n nẹ́gẹ̀ àwa ní wọ́n ájì mọ́ ẹ ṣe ájì láti kà mọ́ sekoto ọjọ kò mọ nípa ọyọ ẹdùn sínú sanawat ẹ wà ọdọ àpapọ ọlọmọ ajẹ mi ìbínú náà ọlọmọ àpapọ ọsíwá lọwọ náà ọsíwá lọwọ náà pọba wa rojọ bùrọ ti rúwó tán anábìtì wa ni ọtọ wa rojọ pé wà fíìmà àǹfààkà wà fíìmà owó tọ wa kójọ bùrọ wa náà sí sẹdìbẹlòmí àgbákò méjì ni ó sì agbáko pé owó haramu náà ní eré tẹ́lẹ̀ ìgbó tí ó tún wá mọ náà ó tún lọ sí haram ìgbó gbogbo ẹ̀fẹ́ rẹ̀ déré bá gbé púpà ó gbé inú ó gbé green ó gbé brown ìmísì rẹ owó rẹ owó halal ni tòpọ̀ tún rówó halal kójọ ọ̀tún ti free mina ilẹ̀ kasaba ònà gbogbo bó lọ ti kójọ tó o bá free bẹ́ẹ̀ ó kú pé pọ̀ tiẹ̀ wá kówó halal jọ mo lọ wá náà sí sẹ́ni pé àbíká ṣọ́ra wa tẹ̀sírọ́ ń wọ́wọ́ ọlọ́run dákun máa jẹ́ owó látara owó àwọn èèyàn máa ń wọ́ owó látara kí ìjọba látara owó kódà jẹ́ ní ọlọ́run òwúrán àìmọye àwọn àfáà ta kàtàn wọn nínú àwọn àfáà jọ tí wọ́n ti wá aláìgbà tí wọ́n wọ́ àrùn owó náà ti wọ́ àwọn nǹkan mẹ́ta kan ń bẹ ntọ́nà bá ní kó free bẹ́ẹ̀ kó rere àtàkùn lọ kódà bí ẹ bá jà fà á nàmbà wán ẹni tí máa ń bọ́ ń bí fìtínà rẹ ó kéré àbá pẹ́lúmí bá rí owó báyìí gbogbo tí ń ṣe rí ó dà ẹ̀jì tó yára jáyàn bọ́ òun náà ni obìnrin ó ní bẹ́ẹ̀ lò ẹni bá bá fowó sẹ́ẹ̀tì rẹ̀ tó fún tó mórígbọ́ àti mórígbọ́ rẹ̀ bí olóbìnrin bí ní àánú ọlọ́run fìtínà ńlá ni wọ́n mú mẹ́rin ọlọ́run bá kan nínú àwọn tó máa ń ṣiṣẹ́ báńkì owó sì ṣùgbọ́n àṣírí nígbà bí èyí ṣe ló jẹ́ pé àwọn obìnrin báńkì òṣìṣẹ́ báńkì ìmúra àwọn èyí ṣe é jọ tọmọlúwàbí.
pàtàkì jùlọ àwọn nǹkan ń bẹ ìmúra wọn báyìí á ìmọ̀ ń kó wàhálà bá wọn ìmúra iléeṣẹ́ ni wọn ẹ ní tí kọ́sítọ́mà kan bá wá tó bá lówó òun ṣe kíní kan tó wó òun ṣe bá kan bá kan táwọn abẹ kú lálẹ àwọn kan mú ọ́fíìsì kan ni àwọn kan lá àwọn rẹpirẹsẹńtétìfù àwọn yóò wá sí kíní yóò wá sí mítíǹ pẹ̀lú ẹ wọn wá mú ìmúra òun láàrin ìlànà wọn wọn máa mọ múra múra wà ní wọn wọ aṣọ kò ní dídá di tán kò ní jọkan ogun tí bá yàwọ yọ lábẹ́rẹ́ gẹ́gẹ́ bí tẹ́tí ń discuss bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ bí ẹni bẹ́ẹ̀ mú nǹkan ojúṣe ló máa lọ bí gbáyà ọpọlọ rẹ̀ ó kàn dààmú ni wọ́n bá ti sọ pé àkókò ẹ̀dẹ̀ ẹ̀rí bínú náà ni tó bẹ́ẹ̀ sí ní ṣohun bí òun bá kọ̀ bàgà bá ọ̀nà kan ni actually mo ti aláì bí wọ́n ṣe àpúròtì mi àbá láti gbé nǹkan fìtínà bí yóò bá wá wó látàrí owó tí ò wó látàrí owó nǹkan ẹlẹ́ẹ̀kẹta òní kéyìn fẹ́ gbà yìí ibi a fẹ́ gbà yìí a fẹ́ jẹ́ gbajúmọ̀ a fẹ́ jẹ́ káyé mà wá náà àwọn èèyàn wọn kọ̀ lọ ọlọ́run bẹ́ẹ̀ lọ torí kó fẹ́ ní fèèrè kò ní mind láti máa ṣe lọ́wọ́ aṣọ kan tọdọ̀ mọ́pá náà àwa ọlọ́dà kò bá fi bàtí wájú jọba musulmi owó rẹ pẹjọ iná lọ́wọ́ àtàlà tọyẹbọ làyà kò wà lọ ilà tọyẹbọ olúwàwà o kò sì ní gbà nǹkan kan àfi tó bá ṣe kíni tó bá mọ. Anábí wa ní ẹbá tó wá wo àdínú anábí wa ti sọ fún wa pé kẹ́ ẹ lè gbàgbọ́ yí ọ̀rọ̀ tí mo ń wí kódà ọlọ́run ọba pa àwọn olùgbàgbọ́ òdodo láṣẹ bí máa amọ̀ràn bí hímú irú tó fi pa àwọn òjíṣẹ́ ọlọ́run láṣẹ ìyẹn ni pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí àwọn olùgbàgbọ́ òdodo àtàwọn òjíṣẹ́ ọlọ́run ọlọ́run ọjọ́ àwọn òjíṣẹ́ ọlọ́run náà kúrò ẹ àwọn gan ni tá a máa ń pa láṣẹ ni wọn ǹjẹ́ kí láṣẹ tó lọ́wọ́ bá pa wọn aṣọ ọ̀hún ni pé. Ayyuha ar-rusul kulu min at-tayyibati wa'malu salihan. Àwọn òjíṣẹ́ ọlọ́run kanlẹ̀kanlẹ̀ pè wọ́n ó ní yá ayyuha ar-rusul ó ní mo pẹ̀ yóò òjíṣẹ́ ọlọ́run kulu min at-tayyibati ẹ máa jẹ nínú nǹkan tó bá mọ ni o ẹ máa jẹ nǹkan haram o nǹkan halal ni ẹ máa jẹ o bẹ bá ti wá ń jẹ nǹkan halal wa'malu salihan ẹ wá máa ṣiṣẹ́ olóore àwọn àwọn olùkọ́ aláṣẹ ìyá ayé àwọn òṣìṣẹ́ ọlọ́run sọ́rọ́tù mẹ́rin wọn nù inú sọ́rọ́tù bá kọ́rọ̀ ọlọ́run apá àwọn olùgbàgbọ́ òdòdó náà pé. Yá ayyuha alladhina amanu kulu min tayyibati ma razaqnakum. Ọlọ́run lẹ́yìn olùgbàgbọ́ òdòdó ẹ̀yin náà bẹ́ẹ̀ bá máa jẹ nǹkan kulu min tayyibati ma razaqnakum. Èyí tó jẹ́ ń tó mọ́ tó jẹ́ halal nínú tá a bá ń pèsè fún yín ó ní ẹjẹ́ o mọ dọwọ bo aláàlú ọmọ wa àárọ mọ káàkiri ọlọrun ṣàṣà ló wà wọn ọlọrun náà ṣe èyí bá ti pẹ̀yìn olùgbàgbọ́ òdodo bẹ́ẹ̀ náà lápá àwọn àdánmí ọlọrun tẹ́lẹ̀ lómi ọlọrun jọ kó bára rẹ a mọ sọgbọ́n ọba ẹgbọ́ ẹwọ́ àbá kéèṣe kéèṣe ti wá nàìjíríà aláàlú jẹ pé bàbá aláàlú ni òun jẹ owó àyọ̀wọ̀ náà èmi ò pa àyọ̀kú ẹ̀dákan gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́lọ̀ mi máa fi ń ṣàwádà àti máa fi ń ṣàwẹ́wàá ọ̀rọ̀ tó déwájú ọlọ́run tó wọ omi lójú tó sì ní rẹ́kúnṣu ọlọ́dà kò mọ́ dàwọ́ dàwọ́ gbìyànjú wá gbára rẹ̀ bá ti mọ pé ǹjẹ́ ò bá mọ kówó kan fẹ́ wọnú ọwọ́ rẹ̀ tó tó wàhálà ọlọ́dà kò mọ́ sá sàkóso nídìí gbogbo wa sáfọ́ àrọ́rùn ọ̀gbà ti lágbára ẹgbọn anabi wa muhammadu anabi sì já mọ ìgún ni lórí àwọn tá à ń bẹ zamani anabi láyé ń bọ wá débi kan yẹnu mọ̀ pé kì í ṣe kéèsì nàìjíríà àti lu ayé níbẹ̀ ó ní bí àgbákò àwọn èèyàn ó dé ijọ́ náà ó ní láàyò bá lè rọ́jú àwọn èèyàn ò ní tiẹ̀ kíyèsí mọ́ ẹ̀bùn làwọn ti ń wówó sójú ọ̀nà àláàlú àbújọ́ ọ̀nà àrọ́mù káwọn sáti owó yóò kù jọmọ alayé níbẹ̀ àbá àti lu ayé níbẹ̀
inu ta gbọ tan lawon omo odo ma nse loni inu awon ogbowo to ma nse ogbo igbegbona won wa wa sinu awa ta n gbe ni usaji lawon ogbo wa ya ni won wa ma wa ta ni o ti gbe toilet ti o lenku ni lo ni yagbe o yagbe re tan won ni o si mu bread wa fresh bread to se gbona to se gba bakery won si ma fi je igbegbona kina bi wa ọlọ́run dá kọ́ dá wa lánàá owó àwọn àfáà kan náà sì ti wá sí ọ̀rọ̀ wọn tún wá mọ encourage wọn pé ẹ̀kọ́ yìí wọn ò já mọ̀ nǹkan kan ò já mọ̀ nǹkan kan ẹ̀ ọ̀tọ̀rọ̀ àforíjì ni ṣebí kan ló ṣe wá sí kó parọ́ mọ́ bàbá ni yóò parọ́ mọ́ àwọn ẹ̀ka àti mọ́tẹ́ni wọn rọ̀ nígbà bí ọlá kó owó jọ wá gbé wá kí ṣe kàdá àwọn wọn sọ pé pé kò lè tó wà lọ́ọ̀dẹ́ ra 504 very low kò mọ àhà fún gbogbo àwọn ìmọ̀mù ilẹ̀ yóò bá kọ fẹ́mi náà bẹ̀rù bàbá àtijọ́ pé dàrú kí á mà dáa déwájú ọlọ́run tọ́lọ́run bá ti rí ọ ìwọ́mọ̀ dáhùn kàn náwó sí wa ádámọ̀ gbogbo àmì bẹ́ẹ̀ ìmọ̀mù ìbàdàn gbogbo àmì bẹ́ẹ̀ ìmọ̀mù ìlọrin náà gbogbo àmì bẹ́ẹ̀ ìmọ̀mù ìṣogbo àhà àwọn ọlọ́dẹ dandan àwọn ọ̀rọ̀ táwọn tí wọ́n wá òkú á omi tó bá yẹ kébí náà lọ ní ṣógbó owó ẹni wọn á mọ́tò fáwọn àwọn àbáàlẹ̀ yorùbá ni kò là nàbí sọ ẹ ẹ dàpọ̀ ní tí ó bá wọ ẹnu wáyé ẹni ó jẹ́ hàlàlù owó tí ó bá wọnú àkáǹtì rẹ dàpọ̀ ní ó jẹ́ hàlàlù owó tí ó bá wọnú àpò rẹ ní ó jẹ́ hàlàlù anábíwá tẹ̀síwájú ó wá fẹ́ fún alákòjúwe níbi tí ìjẹ àwọn tọ́lọ́run kò ní láàrín kí làbí wọn. anábíwá sọ̀rọ̀ ọkùnrin kan ó lọ́kùnrin ìrìn àjò rẹ̀ gùn pọ̀ ọ̀nà ìrìn àjò rẹ̀ dín bí ti lọ jìnà ó ní ibi tó sì ti ṣe ìrìn àjò ní àṣàáfà gbogbo ohun orí rẹ̀ ti skátà níjọ́ ló ti yánú bẹ̀ agùbárọ̀ eruku ti bò ó níbi ó ti ṣe ìrìn àjò ní. yàmú duya dẹ́yìn ní ilà sàmà. ṣe láwọn tá a nẹ́bí kà síwájú yìí arìnrìn àjò tí ní àjò rẹ̀ dín àpò bá ilé ṣàdúrà ọlọ́run gbọ́ arìnrìn àjò ordinary arìnrìn àjò bó bá ṣàdúrà ọlọ́run gbọ́ ibẹ̀ ní àjò rẹ̀ tún wá jìnnà advantage gbàdúrà ló tó ti gbà ní. ọtún wá bá ní àjò rẹ̀ débi pé ọfi wá ń jẹ́ àgùbá ọfin jẹ ni ti ń rẹ skata teruku ti bọ dáadọ fún ní àjò bíwẹ níbẹ bá ilé bẹ lọwọ lọwọ gbà adájọ adé abẹwẹ ni yóò ìyá àjò rẹ jìnnà lóòótọ irun rẹ ti skata lóòótọ eruku ti bọ lóòótọ ó yẹ kó sì bẹ lọwọ kọlọwọ gbọ ó làmọ ẹni tá a wá wí yẹmú doyà dé ìwà ń tẹwọ àjọ àwọn tẹwọ rẹ méjèèjì ti sàmọ ẹbí ọ akọkọ wọn fà ní kan wí pé àṣekátẹwà àdúrà àṣekíni àṣegbẹni ló ṣùlá àkọọlẹ ìwà àmọ ṣekínú jọmọ àmọ tẹwà àdúrà àmọ ìlànà mẹta láàbí mọ tẹwà àdúrà tààrà kọlẹ fún mọṣúná lẹbi gbogbo láàyè ọtọọtọ ìtẹwà àdúrà ń jọ míì tí ẹ mọ̀nà tí ó bá ní ìka báyìí la kàn máa nù àtẹwà àdúrà náà lò kí mo gbé ìka ń bò láàmọ ń síbẹ ìjọ tí a bá ń bẹ lórí mímbà rí tá a wá fẹ́ mọ ìṣàdúrà lórí mímbà rí ìmọ̀ọ́mù ní o kéṣe gbọdọ̀ náà ìmọ̀ọ́mù yìí ń bẹ lórí mímbà rí jọ jimẹ̀ ṣe ń túbà ó wá fẹ́ mọ ìṣàdúrà lórí mímbà rí òun náà kó mọ̀ tẹ́wọ́ báyìí kí ni yóò ṣe ìkaníkó náà ìkáhùn ní túmọ̀ pé ọ̀tẹ́wọ́ àdúrà ṣúná nàbí rẹ lórí mímbà rí pàdánù ti máa ń tẹ́wọ́ àdúrà èyí tá a rí mo padà tẹ́wọ́ rẹ̀ báyìí a rí kó ti di ọ̀rọ̀ ìṣẹ̀ṣẹ̀kọ́ ó ti di pé àwọn wá omi àwọn ojú ojú rọgbọ́ ojú rọgbọ́ ìran kan lò ìka báyìí láàmú ẹ̀ lórí ibùdó àti mọ́ ẹ̀ ó rí gbogbo ẹ̀ ìran àtẹ́wọ́ àdúrà ẹlẹ́ẹ̀kejì òní ká tẹ́wọ́ àdúrà káwa náwó ní sókè débi pé káwọn èèyàn ó sì mọ rítírẹ́sì sábíyá wa tí àdúrà nì tí ó wọ ọra bẹ́ẹ̀ igbó la náà ni mo ń ṣe ló àdúrà yìí ńjọ tí ò bá sún mi lù tá a fẹ́ tọrọ mi lọ́dọ̀ọ̀lọ́ ọlọ́dà kan ò jù bí ò bá jẹ́ bẹ́ẹ̀
injo ti adanwo nla kan ba sele to ti wa di pe yo olohun lakun mo doju ti mi jo na la mo se wa gba be adua ta danwo kan wora baba wa te wo re a wa te ba tun wa dun se mo bayi kora anjo kan ta nabi se ru e alikimba ta nabi wo si fi njabo lara re yo olohun mo doju ti mi oju ogoro le yi sallallahu alaihi wasallam anabi wa na se ko nawo se mo bayi oju ogun le oluwa mi o ilana ni belu ilana keta oni ka ora te wa adua ki owo ni mo bendede gba ya wa mo bi to si bi agba ya wa bayi ai mo sa adua ka wa do wa bayi gba ta do ogun bayi ai mo se ba ba ti mo se ri a wa te wa ma be lo a mo sa adua a mo be lo a mo sa adua awi le bi sunna nabi muhammad e ma bi gba ta lai ni be toro nkan ti ma le toro pe da pe sa awi ti mo se ri e sanu mi e wo be lati se siwaju olo aye pere ara wa folo mi e ko adua mi ka tewo amon ba de le go ba nkan mi duwo o gbo to ba be tewo adua ya wo re bayi mi tori gboro to be be lowo lo se kini amo ya wo o ti ta ko sunna a kini mo pa ya le so a se nigba to wa ya wo bayi kini wa mo bo lati se mo ko asa faimo kan se gugu e asi ki yoruba lemu akibo lo mo sa sa nwa so ba ti mo nte wa do an ko mete ta ile yu gbe no suna da wa muhammad sallallahu alaihi wasallam se ka wa fo wa do an boju n ba ba se tan se pa so pa mo nte wa mo nte wa do a nja wa fi boju eyi o la wa ra ko le to la la fi a do do an nabi amara ko le to la la fi a do do awon so abi an nabi sabe meji oto to ara ko le tun do tun lana afi abodo o pe won awon ko wa adua se kini ama aba lodo anabi wa muhammad sallallahu alaihi wasallam asu so fun wa pe wa khairul hadi hadi muhammadin sallallahu alaihi wasallam nba ta si ti anabi o ni ka ti e baba sa adua kan ka fo won se nkan oju ko lo abi bo o ni abi bo gogo bi to won ba le ninu ara wa eyi o nba ta ba fe sa adua la le ta fe se kini sa fe so awon bi ta ara ko le ọlọ́run mọ́ ṣàfihàn tọ́ lórí ọ̀rọ̀ kámọ̀ àjẹ haramu ó lànàbí wa ń bá bọ̀dọ̀ fi bá pèjú ìwà ọdún fún mọ̀dákàrọ̀ rọ́jò ọlànàbí wa sọ̀rọ̀ arákùnrin kan ọkùnrin ìrìn àjò rẹ̀ jìnà ẹnu orí rẹ̀ ti dàrú eruku ti bò ó dàrú ìwà ń tẹ́wọ́ rẹ̀ méjèèjì sí yóò tí sánmọ̀ ìwà ń pariwo yàrá bolúwà mi ò yàrá bolúwà mi ò bí ti ń pariwo ọlọ́wọ́ ọlọ́wọ́ ó yẹ káàdù àrẹ ó ṣe kí ni o ẹjọ́ ẹ̀kọ́ ló ń gbàgbà rẹ̀ àmọ́ gbàtà nàbí o sọ̀rọ̀ àwọn ànábì ní ṣùgbọ́n o ẹwọ́ ọkùnrin tí ń pariwo olúwa mi o olúwa mi o wà mọ̀tọ̀ àmù hù ẹ̀yìn tí ń jẹ́ ọmọ rẹ̀ ẹ̀yìn tí ń mu omi haramu mi aṣọ rẹ̀ tí ń wọ̀ sọ́run aṣọ haramu ni nígbà wọn ò tọ̀ dàgbà gan oúnjẹ ara arábìnrin adákùn bóò ni wọ́n ti gbàdúrà bẹ́ẹ̀ ẹgbẹ́ òní wọ́n ti gbàdúrà lẹ́nu bẹ́ẹ̀ oúnjẹ rẹ̀ haramu aṣọ rẹ̀ haramu amọ́tò rẹ̀ gbogbo tó gbé haramu bóò ni wọ́n ti gbàdúrà kì í ṣe bọ́lá òní gbàdúrà yìí rárá o àmọ́ nínú tí mo ń jẹ́ kájúọ̀ ó tètè gbà ní kọjá pé oúnjẹ halal ní oúnjẹ halal ní ọmọ jẹ omi haram ní ọmọ omi halal ní ọmọ mu aṣọ halal ní ọmọ wo gbogbo tó bá ti tó jẹ halal afáwa sáré ní ọkọ àti ẹgbẹ́ ní kìdánà àfíà ní mọ́kùn bí àfi gbà wá amẹ́kùn dánà àfíà wọ́n ní sáàdù bèrè lọ́wọ́ ànábì bèrè ànábì dákù bá ń bẹ lọ́hùn mo fẹ́ jẹ́ ni tó yẹ pé bí n bá ilé ti sàdúà kọ́ lóhùn sì mọ̀ gbọ́ wọn ànábì wa ni yà in tó bá ma jẹ tó jẹ halal takun mustaja ba dua o takun muja ba dua ọ jẹ tó lọ́wọ́ ma gba dua wọn bá ti ń gbá ìrọ̀lọ́wọ́ bó ma gba àdífi ni lálàáfíà àmọ́ wọn bá ma gbé kẹ́lẹ́ wọn pé ká dua wà ní mọ́ gbà àti ká sọ ní àbá ma jẹ ìbẹ̀wò ẹ̀kọ́ àdua ni so gbogbo haramu tó ń kó jẹ ọwá ní adáyé mi ò tó amẹ́rìkà sọ kìnní kan pé haramu lèyàn wá ń jẹun kò sọ pé kọ́lọ̀ máa mọ̀ gbàdúrà rẹ̀ àmọ́ ìmọ̀ ń fa kí gbàdúrà ó ṣe kí ni ó jẹ́
ìdí tá a ṣe sọ ilé ni pé aráàlú kùránì tó gbé wá àwọn ẹjọ́ ọ̀rọ̀ wọn gan kọjá pé wọ́n jẹ haramu nìkan wọ́n ti sórí ibú tá a ti stáàpù orí ibú wọn wájú ọlọ́run wọ́n sì bẹ́ lọ́wọ́ wọ́n sì bẹ́ wọ́n ṣèyítọ́ọ̀nù nígbà tó ya aláìgbọ́rọ̀ sọ́nà lẹ́nu tán tọ́lọ́ náà ti hà láká rẹ̀ tán ó wá nítorí ọlọ́run kò bẹ́ẹ̀ tọrọ kọ́lá fa àǹfẹ́rú ní ìlà yọ̀ọ́mí ìgbà àfọwọ́ ọlọ́run tí mo fẹ́ ni pé wọ́n ti pa mí lọ sí ti bọ̀ àmọ́ tí ó fi dúdú ọtọ́ gbé gbogbo ẹ̀dá rẹ̀ dìde ọlọ́run wọ́n pa mí lọ́kù mi lára dídú ọtọ́ gbé gbogbo èèyàn dìde kúránì ṣe tọ́fẹ́ náà kọ́lá ìnáká ẹ ṣe yòó ní kò lè kú olùdíjọ́ gbìngbì kí wọ́n tó parú ju gbogbo wa bí ó ti mọ wa ní gbogbo alukurani náà sọ́ta àwọn akéfèrè ọlọ́ni tí wọ́n bá ń bẹ nínú àdéhùn owó mọ̀ ẹ̀kọ́ wa tábà tí wá gbà wọ́n là tán wà tí wọ́n mọ̀ bá àmọ́ àlọ́lọ́hùn ò ní gbàdúrà ẹni tí ń jà ráhùn ta wí yìí a fi ni lẹ pe o ṣe ṣe gbàdúrà o ṣe kí ni o gbé jìnnà ọlọ́dà kò mọ gbé gbàdúrà wa jìnnà so ẹja sọ ní dábàá máa jẹ ẹja sọ ní dábàá máa wọn ni má kówó jọ lọ́nà haram gbogbo ayé ń gun ọkọ̀ èmi náà gbọdọ̀ gun ọkọ̀ wọ́jọ jọ náà haram ọ̀ rojọ́ rẹ o ilé rẹ tó kọ́ ọ̀ rojọ́ rẹ o bí owó haramu bí o bá dowó búlọ́ọ̀kù kan lọ lọ fi ló wà nínú owó ilé rẹ ọ̀rọ̀ ojú ọ̀rẹ́ torí gbà náà mi ni ọ̀nà ìgbésẹ̀ ọ̀ọ́lẹ́ ìgbésẹ̀ kan báyìí níbi tó bá dúró sí àfi ká bèrè kámẹ́rà rẹ lọ́wọ́ rẹ nínú kámẹ́rà rẹ ni pé àmàlì wọn bèrè ipò owó rẹ mìnà ayé lẹ́kìtà sábà ń bọ̀ lọ ti kójọ ọ̀rọ̀ ojú ọ̀rẹ́ bó lọ ti kójọ bó lọ ti ní kì í sọ̀rọ̀ EFCC probe rẹ yíhun ṣé jẹ́ ẹ máa wọ èèyàn tó ti mú nàìjíríà yìí pọ̀ dáná ni wọ́n gbọ́ kówó wa jẹ́ nígbà oṣù ti káàpù lọ sí pátì kan a sì tún gbọ́ pé àpò ṣáàpù kankan mọ́ ni abẹ́ gbọ́ ẹ̀yin náà mọ̀ ọ́ ẹ̀yin náà jọmọ́ra yín bẹ́ẹ̀ náà lẹ́ ní ìbò fún ọ́ ẹ bá kàn gbọ́ kankan mọ́ a kàn sáwọn kó di káàpù ó sì di káàpù dáa sí gbọ́ kankan ẹni nǹkan tí ń bẹ láyà bí ò sí láyé mọ́ owó tábà jẹ sẹ́mu wa yìí aṣọ tábà wọ̀ ọkọ̀ tó fẹ́ gùn bàtà tó fẹ́ wọ̀ tètè mọ́ bí lálẹ́ bí sèé ṣòwò àláàlì ní àbúrò haram allahumma aqinina bi halalika an haram ìlú olúwa wa máa ṣàwọ̀ wá lọ́wọ́ kúrọ̀ wá lọ́rọ̀ pẹ̀lú àláàlì rẹ kọ́ wá gbé wájú kúrò níbi